ọ̀dàlẹ̀ lọ́wọ́ wọn lówó àgbọ̀bọ̀láfíà. Ojú láyé jẹ yóò dúró. Gbogbo ń tán sọ ní sẹ́yìn. Gani, wọ́n láyíká láàyè owó ń bọ̀. Ibá gani, wọ́n láyíká láàyè ọ̀la ń bọ̀. Mo rí nínú àlàáfíà. Ìgbòdolówó ńlá. Mo rí nínú àlàáfíà ìgbẹ́ ìgbàlagé ńlá. Àwọn Yorùbá ṣẹ̀ṣẹ̀ wá mọ ìyí. 15 Ààrẹ Ọ̀dọ́gbá Kánfò. Ààrẹ Ọ̀dọ́gbá Kánfò. Ààrẹ Ọ̀dọ́gbá Kánfò. Lọ́gbọ̀ ọ̀fẹ́ o. Ẹlọ́wọ́ tún ọ̀rẹ́ àkọ́kọ́. Ẹlọ́ gbàgbẹ́ yẹn o. Ẹlọ́wọ́ tún ọ̀rẹ́ kejì. Kẹ́lẹ́ ọ̀ka ọ̀gbẹ́ yẹn o. Ẹlọ́wọ́ kẹ́bá ẹ̀kẹ́rin. Títí tó fi dórí MKO Abiola. Babaláfíà, egun tó wà lórí ààrẹ Gani ti re. Ètò tó wà lórí ààrẹ ikú ogun ni wọ́n máa ń bú. Gani, ẹ ò ní báwọn kúkú ogun wà láyé àmì. Èyí kì í gbádùn sí ẹ̀bùn. Àjábọ̀ jẹ́bọ̀ yẹ bàbá ló gbé kọ́bá ẹsẹ̀ ẹ̀bùn. Àjábọ̀ jẹ́bọ̀ yẹ Ojú ogun lé o. Bọ̀bọ̀ sáwọn kọ̀mọ́ndà. Ó lójú ẹni lè dúró tí gbẹgẹdẹ bá gbiná. Ẹ máa ń tọ́ ọmọ Yorùbá. Ti fojú ọmọ olóró kárí. Ọmọ dàda olówó ẹ̀yọ́ àwúrú. Àwúrú yálẹ̀ ó yà bí ogun. Dàda ló bí ìgè. Láti jọ́tọ́ ti bí ìbá Gani lógún fẹ́. Òun láti mọ̀. Wọ́n ní mádàrí kan ọmọ ni. Ìyá tó bí lọ́mọ dada ni. Ó gbé nǹkan ìwà látọ̀run. Ìgbà tán máa bọ́ òun náà ìgbè ni. Ẹsẹ̀ lógún wáyé. Ìjà dùbí olóṣàmọ̀lété. Ọmọ bí bàbá lé kú ogún omi ìyá má lè lọ lọ. Kò dájú ọmọ pàtàkì ẹ̀fà lóògùn ọ̀fẹ́. Yàrá mọ burúkú. Ṣùgbọ́n mọ burúkú ó ṣe máa jẹ. Ọmọ burúkú àdúgbò, ọmọ burúkú ilé. Nígbà tó mọ burúkú àdúgbò bá wúlò fún mi. Bí wọ́n bìyàn ọmọ rẹ bá wà níbẹ̀. Yẹ̀yẹ́ ni wọ́n. Ọmọ burúkú ọjọ́ ẹ̀rẹ́ tó darí Yorùbá. Ibà Gani wà láàánú gbà fún o. Lójú ẹ lẹ́yìn ẹ mú ìyẹn o. Lójú ẹ lẹ́yìn ẹ mú ìyẹn o. Lójú ẹ lẹ́yìn ẹ mú ìyẹn o. Ìjà dúdú olóṣàmọ̀lété. Ọmọ dada ọmọ wọn dáǹsì. Lásìkò yìí ẹgbẹ́ ń sọ fún yín. Gani ti rí ti ẹ ṣeun. Ìbá Gani ní sẹ́ẹ̀nù ọ̀dọ́ òun.
ibaba ni ti sebo oko ani ba un ko be owe ko be owe ani ba un ko ko wa ko ko wa ibaba ni ti sebo oko ani ba un ko ko owe ani ba un ko be owe Ibadan ni.
Nasi koti numbu. Aje kaka si gari oruba. Mokondo ba beni le kanya uka. Tawa be mala sheju finu ti numbu. Ati gari uada so. Dori kata le yoruba. Oh, I'm fine, woke. I woke, it's a no move, that you wanna kick at me over. It's a no move, I'm gonna learn your lesson. Baba Nabia, I'm on Mira, Fia, Polish, and you're back at that. If you like a city, you know, I told you, oh, God, I'm still alive. Go, ya olorun ga eni ba wole ga ni wallahi o ti wole olorun oba wona ti si jesu ko tan si kura ni o ba balaye o ti ga ni se. Tori ki Jesu to de orun mi la lo laye. Gbogbo labalaba to me ninu joko. Igba to ye dorun mi la wa le aye. Olorun ba ri pe gbogbo le aye o ewe ati gbo. Amo die iye pe ile amo die. Da babu ye pe sowo ta fa pomo si ta ba da nuyo o ri pe ika ti bo ninu omo adamo lo wa ran Jesu waye o wa pe ran si Jesu lo wa so fun wa pe lala itawe lala isoro baba o nbe Olorun lo nje e pe loso e pe lorun o so sinu bibeli o so mi pe a pe wa dawun baba ti pe e ma ba dawun o de pe Jesu o po Olorun oba baba rabia iba ti Jesu lo ni pompo ojise Olorun oba mi mu omo wa de ana bi mu won mo ohun lo wa ka gbogbo e nle tori ka ma pe laila ila la e gba so yato si ira won ni ojise Olorun ni soko ojise Olorun ma lo ya Oh, Lord, Olorun oba da sile aye. Jesu atana bi mu won mo. Ohun le tu ori e baba rabia. Super sani no 402 yo. Olorun oba pe wa gan ni le Yoruba. 202 la ni lowo. So be ni le fe baba rabia. Ewo gbogbo sayede lo ko wa wipe ka lo nu ko alawo odi ka ma soju meji baba rabia bo ba je hun suno ni yoruba yoruba ti pari gbogbo nko ko to ti pe bibeli de ko to ti pe kura ni de. You know, if you marry it, or a money, money, wallet.